ewe ni won pe ni ewe eyin tinjowo ti a n pe ni ifi eyin funjowo pe meji o eyin funjowo kan wa ti won pe ni igi ifon sugbe eleyi ni won pe ni ifi ni gbogbo ile kile ewe ifi ti eniyan ba se boya o se oso tabi aje tabi okunrin tabi obirin tele tele ti awon yin de wa wo pe won oni foriji ni akoko ti onitorun ba ti fi ewe ifi to ba ti ki gwe ifa e oro e ma fi mo to so taje ninu ti won to ba ye ki won binu si won oni binu si kaka ki won binu si won o pe won a si fi oro ara re lo wi pe ohun to se ko dara eleyi ni a n pe ni ewe ifin o wa lara ewe ifa o